kọjá, a ti wo, a ti bèrè pé kí ló wà láàrin ẹ̀yà àwọn lọ́balọ́ba. Ẹ bàbá wa, ohun tí mo tún wá fẹ́ bí yín náà, àkósọ̀rọ̀ tó le náà ni, ó ní mò ń gbọ́ létí, mò ń gbọ́ lọ́tún àti òsì àríwá gúúsù ìwà oòrùn àti ìwọ̀ oòrùn. Mò ń gbọ́ wípé wọ́n ní wọ́n fẹ́ gbé Oòdùà jáde gẹ́gẹ́ bíi pé kán dá wa, ká dá wà, kí Yorùbá kán dá wà, kí Haúsá káwọn náà dá wà, káwọn Ibo náà kí wọ́n dá wà. Ìhàwó lẹ́yìn kan sí bàbá wa. Ìhà tó dáa jù. Ọlọ́mọdé ń gbẹ̀yìn jọ tí Oòdùà Republic tá a bá gba flag wa, ọlọ́mọdé mi ò gbẹ̀yìn. Ọmọ àlè Yorùbá náà sọ pé wọ́n fọwọ́ sí pé wọ́n fẹ́ gbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ wòye àti ń jẹ Yorùbá lè ní. Gbogbo agbára ti ń bẹ Nàìjíríà ló ní bo Yorùbá wa. Ìlú tẹ wà yìí, London tá a jọ wà yìí. Kẹ tó rìn pàdé Haúsá, ẹ lọ ibi tó jìnà, ibi tí wọ́n lé wọn láwà lẹ́lọ̀. Yorùbá àti Ibo lẹ mọ̀ rí. Ìyá ń jẹ Yorùbá gan gidi tí èsì kékeré. Àwọn ọmọ Yorùbá rẹ̀ tó mọ pinnu ara wa náà ni. À ní pọ̀ nǹkan ara wa lé. Àwọn olórí bú Yorùbá kẹ́ ń bẹ̀rẹ̀ pé inú tí wọ́n ń kan Yorùbá. Wọ́n mọ járàǹkì Yorùbá ni. Gbogbo ara, gbogbo nǹkan ni mo fi, for example ní ìsìn. Ẹ woru airport wa, wọ́n ní Muritala. Tí n bá ti gbọ́ kínní ẹ̀nú rẹ̀ mọ bí mi. Muritala International Airport. Muritala. Muritala. Nílẹ̀ Yorùbá. Kí ló tí wọ́n sọ ní Awolowo International Airport? Wọ́n sọ Labiola International, wọ́n sọ ní ọwọ́ wa ń dùn mí pé àwa Yorùbá bàbá wa. Èmi ò fẹ́ dákọ̀ àwọn bàbá wa. Bá tiẹ̀ dákọ̀ náà kí lẹ́sìn fún wa. Níbínú ni bàbá wa ṣe pé níbínú. Níbínú bàbá. A wá rí pé àwọn bàbá wa bá ṣe gbọ́. Àwọn náà sọ Muritala Airport. Muritala. Tẹ̀lé pé bàbá kún tí wọ́n ṣe dáadáa. Wọ́n ṣe òkú rẹ̀ káàtó. Gbogbo airport ń bẹ ilẹ̀ Haúsá. Ẹ lè gbókọ̀ Yorùbá kan bẹ̀. Inú Haúsá ò lè dùdùdùdùdù sí Yorùbá. Kí wọ́n sọ airport wọn kan lóko Yorùbá. Kò possible láìláì. So pé gbogbo ọ̀nà wọ́n mọ̀ pé sojú ẹ̀mí tèmi báyìí ni Yorùbá gba flag Oòdùà Republic láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn àlùbáríkà àwọn tó bẹ̀rẹ̀ Yorùbá. Ẹ ṣe bàbá wa, wọ́n ní àwọn kan tún bí mí léèrè pé wọ́n ní níjà kan ẹwà ń bì kan pé bóyá ẹ fẹ́ jagun ni kò sì sí ìbọn lọ́wọ́ yín lẹ bá ṣe pé bí mo ṣe dẹnu ṣé lóòótọ́ ni bàbá mi wọ́n lẹ wọ́n pin tán. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Gbogbo nǹkan wọ̀nyí náà àgbà lọ́wọ́ àwọn bàbá ní mo sọ pé Yorùbá náà Yorùbá dùn Yorùbá nìkan lọ́wọ́. Nígbà tó bá dijọ́ ta bá fẹ́ túraká torí mo mọ̀ pé òmìnira wa ta la fẹ́ gbà a lè gbà rọrùn a gbà ni jagun a fagidi gbà ni. Ẹ bàbá bí Yorùbá bá nìkan lọ́wọ́ bí Yorùbá nìkan lọ́wọ́ ẹ jẹ́ kó dìgbà náà náà ẹ jẹ́ kó dijọ́ náà lọ́hùn ẹ mọ̀ bí Yorùbá nìkan bí nìkan ẹ jẹ́ kó dijọ́ náà torí lójú ẹ̀mí tèmi sẹ́ẹ̀. Muritala yẹn a kọ́kọ́ yọ kó Muritala. Wàlá wọn bá wà sọ Tinubu International Airport èmi fọkànlọ́wọ́ sí èmi ò bí ní Yorùbá nìkan. For example mi dáàdì mọ̀ pé Haúsá ya wèrè jù wá lọ táwa Yorùbá ò ronú táà plan wọ́n láwọn yọ Sanusi Lamido lọ́ba géèmù ni o wọ́n fẹ́ lo Sanusi yẹn as a president. Àwa Yorùbá kan tó mọ̀ support Haúsá. Kódà ìyá mi bẹ́ẹ̀ sì jókòó ìtàn bá fọ ọkọ yín kalẹ̀ pé kó sí president ilẹ̀ Nàìjíríà mo fọwọ́ sí tèmi kó sáà ti jẹ Yorùbá. Haúsá ọ̀rẹ́dẹ̀ àti gbé Yorùbá ẹlẹ̀ fún wa. Àwa Yorùbá tó a mọ̀ bínú ara wa inú wo ní dùn. Àwa ni àwa Yorùbá náà ni àwa ni ọ̀tá ara wa. Àwa ni sọ̀rọ̀ àwa náà jẹ́ra wa nídìí. Àwa Yorùbá gangan ni sọ̀rọ̀ Yorùbá. Àwa Yorùbá yìí àwa náà ni sọ̀rọ̀ Yorùbá. Gbogbo ọ̀nà lẹ́yìn ká múra sí pé tí Aida kan fún wa ní Oòdùà Republic wọn ọ́ kan gbéjọba ti ń bọ̀ yìí fún Yorùbá. À ní sílẹ̀ a tún mọ gbẹ́ra lẹ́sẹ̀ ni kíní dẹ̀ fún ilé ọ̀sọ́ pé mi ò sí president tó ń sọ àwọn Haúsá ọ̀dọ́ ọ̀gbẹ́ ẹ̀sẹ̀ mọ́ ti ń jà sí lára wọn. Wọ́n láwọn yọ Sanusi Lamido tó mọ̀ fẹ́ sí president. Wọ́n á nìyẹn wọ́n ti mọ̀ pé táwọn bá ti yọ Yorùbá ò ní sympathy fún gbogbo Yíbo ní sympathy fún gbogbo ọmọ sọ pé àbọ̀ ti yọ Yorùbá ẹgbà tó yọ kò dá ẹ kàn yọ ẹkíní kan bẹ́ẹ̀ pé game ni tó wọ́n mọ òsínú jù wá lọ. Wọ́n dẹ̀ gbọ́n jù wá lọ gbogbo agbára tí ń bẹ Nàìjíríà lébi níbo ni Yorùbá ti lẹ́nu wọ́n láwọn fún wa ní past president Ezra Taya. Ezra Taya ló sí bàjẹ́ yẹn tiẹ̀ bójú sí ọba kọsẹ́ kí Ezra fẹ́ sí Ezra Taya ló wù yẹn. Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà lébi Haúsá ló wà bẹ́ẹ̀ sọ ẹ kórí bẹ́ẹ̀ kí làwọn Yorùbá ò ronú àmọ́ pinnu ara wa bọ́mọ kábà ló lè ṣe nǹkan kan ni ẹnu ní nípa ẹnu ní ná dáṣọ àtẹ́mi bá sọ̀rọ̀ tẹ́ bá ní mọ̀ nígbà mi àmọ́ sọ fẹ́ tó bá sọ bẹ́ẹ̀ pé ọlọ́run dèmi àti ẹ̀kọ́ èṣù láàlú gan yóò dèmi àti ẹ̀kọ́ ọjọ́ kan ọ̀rí kémi lẹ́nu kí ló dé ta mọ́ ṣe báyẹn àmọ́ jẹ́rán kan ara wa ni à ní sọ̀fọ́ ara wa kájọ gbéra alárugẹ ká lè gba nǹkan tá à ń fẹ́. Bọ́mọ ẹwo pọ̀ tẹ wà ní ìsìtẹ́ ṣe ní ìsìn Yorùbá lẹ̀ ń gbéga àwọn kan mọ̀ bínú ni níbi tẹ lu tẹ wà àwọn kan mọ̀ bínú tí ọ̀dẹ̀ yẹ kórí bẹ́ẹ̀ olórí ibú ẹ̀ láti fọ́tò mọ̀. Kí tiẹ̀ ṣé o ní òun sọ̀rọ̀ ni ṣé òun nìkan ló lè lọ́rọ̀ lọ́rọ̀ lẹ́nu ló fẹ́ sọ ni àbí níbi sí àbọ̀sábí ní tì
Ọlọ́run ló lè gbé yín bẹ́ẹ̀. Ọlọ́run tó gbé yín bẹ́ẹ̀ ò ní mú yín kó bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin ò bá tẹ̀ ń bẹ lókè tẹ̀ wà mí tó da Ọlọ́run ní já yín bọ́ láyélá. Gbogbo ẹ̀yin ò bá pátápátá. Ní London ni o, Lamẹ́ríkà ni o, ní Germany ni o, ní Holland ni o, ní anywhere o world. Ọlọ́run máa gbé yín ga ibi gíga gíga gíga. Lẹ́mọ̀ wà láṣì Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn ẹ̀ ní gbogbo Yorùbá níbi kíbi èmi o. Àtẹni tó fẹ́ràn mi, àtẹni tí ò fẹ́ràn mi, kọ́sà ti mọ̀ dá fún Yorùbá, kọ́sà mọ̀ dá fún yín ni, kọ́sà mọ̀ dá fún yín. Because Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún yàn. Kò sí bó ṣe bẹ́ẹ̀ ṣe lè burú tó, bẹ́ẹ̀ ṣe Yorùbá ṣe lè burú tó tán bá rí mi. Ẹ̀jẹ̀ yẹn ó sàárùn, ẹ sàti ẹ̀sájẹ afẹ́rẹ́fẹ́rẹ́pọ̀ kọlà. Òun tèmi máa ń rò lọ́kàn mi nìyẹn. Kò sí bó ṣe fẹ́ le tó, ẹ sàti pọ̀ kọlà, ẹ rí ayọ̀ ń dà ẹ̀. So Ọlọ́run ní kí Yorùbá gbogbo yẹn ní lọlẹ̀. Gbogbo Yorùbá ti bẹ London yìí, àti gbogbo ẹni tó ní. Bó ṣe máa rí nìyẹn lágbá. Bó ṣe jẹ́ ni ẹ̀yà mi. Ẹ ṣeun bàbá wa, mo fẹ́ kí ẹ kú atótónu látàárọ̀, ó yẹ ká ti fi yín lọ́rùn lẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ kíra yín gangan, ẹ kíra yín. Mo fẹ́ kíra yín fún àwọn ọmọ Yorùbá kan gbọ́ yín. Nẹ́tíwọ́ọ̀kì ó yá padà. Bóyá mo fẹ́ kí ẹ kíra yín ni bàbá wa. Èmi ni Àdìsá, ọmọ aládìkún, ọmọ ládé ládé ládé, aláàfin ọ̀ládé, adé aládìkún, làgbàfà láàfin, orí adé, ọmọ ládé odi, ọmọ ọ̀gbọ́ ọmọ rẹ̀, ọmọ alágbàdo òde, ọmọ atapátẹ ẹnu omi, ọmọ gègé lolódo ṣàyà. Ṣàyà òde mi ń bàárà àdí, omi kò sí ń sẹ́mi sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà gbogbo nǹkan ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, nǹkan ṣe mí máa rọra, nǹkan nígbà tó mọ̀nà, kí lọ wádé gbò mọ̀ rẹ̀. Mo ti rí nìyá mi, ẹ ṣeun gbẹ́gẹ́. Ẹ ṣeun bàbá wa. Mami, ìbéèrè kan tí mo bèrè tí a fi kópa ẹgbẹ́ ètò yìí nílẹ̀, torí mo rí pé ó dà pé ẹ fẹ́ sinmi.